ìwọ tí irú oore yìí rù tó máa kọ́ ilé mọ́ ilé tó máa ra mọ́tò mọ́ mọ́tò tó máa ṣíbi iṣẹ́ mo fẹ́ kí ìlú hallelujah rẹ kó lọ sókè praise the Lord. Ẹ jẹ́ kí gbogbo wa pàtẹ́wọ́ fún Ọlọ́run dáadáa. Ẹni olùṣe lóore kó lọ wá sókè. Ó ṣe mí o, mo dúpẹ́ lọ, Jésù olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló Alade mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù olùgbàlà. Orin kan wà tí mo fẹ́ kó fọ́nàjà. Ó ní wọ́n máa fà sàlátù ránṣẹ́ o. Wọ́n máa fà sàlátù ránṣẹ́. Nígbà tó òde máa gbé, táwọn òde máa gbé, táwọn òde máa gbé Mẹ́dínà. Wọ́n máa fà sàlátù. Ẹ lè bọ́ àná bí. Ṣe owó la fẹ́ máa pa bí tá a bá ti dé pàtí à jẹ à mu à ṣe gbogbo ẹ̀ níbí mo ti kọ́ mo fẹ́ kọ́ mọ́ mo plan àti kọ́ Ọlọ́run á bá mi kọ́ èyí tó kọ́ yìí kò ní wó ó ní òní tàǹtẹ̀ kò ní jóná kọ́rọ́ lóní kọ́bọ̀ lóní lọ́ọ́ má fi ìṣọ́ ẹgbẹ́ kókó lọ kárò rẹ̀ òkè tó bá ní máa fi lélẹ̀ bí owó náà fẹ́ fi bẹ̀rẹ̀ bí owó kí tó bá ní ni o wọn fọ́ọ̀sì ẹ o. Everybody blow your trumpet. Blow your trumpet. Everybody blow your trumpet. Blow your trumpet. There is something that makes me come into your presence. Something that makes me come into your presence. My helper, my helper, my helper, my helper. Oh Lord, there is something that makes me. They are this kind God. I never see your type. This kind God. Blessed be your holy name. Only this kind God. This kind God. I never see your type. This kind God. Blessed be your my Lord is good. I can see just my Lord is good. Oh, my Lord is good. My Lord is good. Everything I double double. Everything I double double. My Lord is good. Yeah, my Lord is good. Alade, èmi lọ lọ́pẹ́. Ẹ̀yin mà lọ lọ́pẹ́. Ẹ̀yin lọ lọ́pẹ́. Ẹ̀yin mà lọ Mọ́mí Victoria. Ẹ wá wọlé bàbá. Ẹ wá wọṣẹ́ bàbá. Ayé yìí ẹ̀yin mà lọ lọ́pẹ́. Ọlọ́pẹ́. Ẹ̀yin lọ lọ́pẹ́. Ẹ̀yin mà lọ lọ́pẹ́.
Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Bàbá. Ìdàpọ̀ tí àwọn ènìyàn mímọ́. Kó sọ̀kalẹ̀ látọ̀run wá kó bàlẹ̀ wa. Kó fàṣẹ sí ìbéèrè wa. Bá a ti bí Ọlọ́run kó ṣe fún wa. Àwọn màláìkà tó ṣí ọjọ́ èyí tó ń gbére kiri kó yálé wa. Kó fún wa nírètí wa. Kínú wa kó dùn. Káyọ̀ wa kó kún. Ẹni tó ń ṣe léyìí ẹ̀yin Ọlọ́run lè ṣe bó bá dé èèyàn á sì lè kú. Ó yá mo pa aláṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ ìbẹ̀rẹ̀ oore lélẹ́yìí o. Ó yá tó bá wa ṣe mí ìtọ́jú yìí lọ fún un. Má jẹ́ fẹ̀mí ẹ̀dí, má jẹ́ fi tọmọ ní, má jẹ́ fi tọkọ ní, má jẹ́ fi tàwọn ẹbí ní. Lórúkọ Jésù nígbà táwọn tún padà débi àgbègbè ọ̀pá. Ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Our Lord is good all the time. Go follow you. Ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an.
Excellency àti ọmọlẹ́bí súpọ̀ mi ẹgbẹ́ kábà àti Victoria Ayapẹ́tò mi. Alright. Ẹgbẹ́ máa ṣe kiri ìlẹ́ ọkọ̀ kan torí Ọlọ́run. Tí a bá ti ya ilé ìtàn ọlọ́dẹ́bí ìṣù àti ọlọ́dẹ́bí súpọ̀ mi láti inú ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Sá ẹ ṣe o, kò sí wàhálà, ẹ kówó, ẹ fọkàn balẹ̀, ọmọ wa ni ẹjẹ́ ṣe ó ti tẹ́ náà. Àwọn ọlọ́rẹ́bù tí a fi nínú ilé ìgbìmọ̀ aṣòfin Ọ̀yọ́ state lásìkò látòrí láìpẹ́ ọlọ́rẹ́bù náà dúró. Àwọn nǹkan wọn ìkọlọ́pàá rìn. Alright, looking at me, choose something. Àbí ẹ máa tọ́ fún wa sáré. Bákan náà lókì máa mi ọ̀la ìyá ojú sọ́la. Ọlọ́run Yusuf àti ọlọ́run Súpọ̀ mi, yes. Bábá ti yàyẹ́ náà tí àwọn tó bá tún kàn máa yà á. Kó tó di pé a máa lọ. Àwọn tó lè ya fọ́tò pọ̀ bímọ ẹ̀rẹ̀ ló yá wò látara náà. Àtẹ̀kọ́ náà láti wá nígbà wá bá ṣe orí àwọn bàbá Gánà. Máa ṣe dáadáa torí mi ò mọ̀ pé èèyàn mi ni màá tún bá pàdé bí. Bó o bá ti ń dunú sọmọdọ́mọ àwọn tiẹ̀ náà ṣoríire. Ẹ tó wáre sọmọdọ́mọ àwọn máa ṣoríire. Irú rẹ̀ báyà kárí gbogbo wa. Ìyáre gbọ́wọ́ náà kọ́ sílẹ̀. Ìyáre wo náà kọ́ sílẹ̀. Àwọn ọmọ ni ọmọ wọn náà wá ṣoríire báyìí. Ó ti rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.